أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين adupe fun olohun ayin anabwa muhammad hamdan liman zara al baraya muwahidan sallal ilahu ala nabiy muhammadin hal munkirun hukma al ilahi munaddidu kalla wa ma li qada'ihi mutamarridi ọpẹ fọlọhun ọba wo ni liman zara al baraya azaraa bi ma'na khalaqo ituma zaraa ohun naa ni ọba to se pe ohun naa lo da gbogbo aye o da gbogbo ntin jeda hamdan liman zara al baraya muwahidan ta lo da ina Ọlọ́run ti wá tó yẹn Ọlọ́run ní fúnra rẹ̀ mi Ọlọ́run ń tọrọ ìkẹ́ ń tọrọ ìdẹ̀ fún tani fún alayé lọ́run ànábì tiwa ànábì tèmi ànábì tiẹ̀ sallallahu alayhi wa alihi Ọlọ́run lé mi Ọlọ́run àtàwọn mọ̀láíkà à ń tọrọ ìkẹ́ fún ọ̀rẹ́ mi pẹ̀lú bó ti rí hun ni náà. Hal munkirun hukma li ilahi munaddidu kalla wa ma li qada'ihi mutamarridi inja le ri olukon kankan tolohun oba da orun olohun tin ran sare nikan ti o le ri ohun kan ri eri ohun fe fo ti olohun di se olohun lowo ko ran olohun ma ko ma yo halimunkirun hukma lilahi munaddidu nja le ri olukon kankan ti o lori ohun kan ri ti o wa ni ojo tolohun ba nran ti nje ike fawa mumini koda ti tun je ke feni ti ese muslimi ojo kan yi na ni nran leri gbogbo wa ninu anu tolohun ba mi to ni pelu wa sa le re nikan ti olohun di se olohun lowo pẹ̀lú ojú rẹ̀ tí rọ̀ halimunkirun hukma lilahi munaddidu ẹ̀dàkùn ẹ̀ máa bá wa ṣí ẹ rẹ̀ ẹ̀dàkùn torí tànẹ́bí muhammad halimunkirun hukma lilahi munaddidu sá lè rí olùsọ̀rí kọ̀kan alákatakítí kan tí ó ní ṣe ọlọ́run tọ́lọ́run ọba ń ṣe kọ́lọ́run dáa dúró kó má ṣe kàlà wà má likodo ihi mutamarridi laye ari lana ari loni ani ri lai lai ase oba yi loba ta dupe fun loba ta fogo fun loba ta fi yi fun wa ahadaitu mukhtara salami musalliya eri ansha esha ike fun tani ahdaitu mukhtara salami musalliyan antoro e shake iketotunike antoro do tanodo olohun futani alal mustafa al muha ilayhi shifa fa nabi muhammad eni ti o sipe eni kokan wa njo gbe da kiyama alal mustafa al muha ilayhi shifa ikeyi ko ma do leri annabi ni tan o wabil ali wal ashabi sanaitu musliyan bi khairi sana izhum bihi judarahu ikai ko ma ba wa sahabe ko ba wa tabi'i ko ba wa tabi'i tabi'i ikai ko ma duo lori won ko duo lori gbogbo awon ti won je ki islam ko rorun fun wa titi to fi doni awon wo ni ohun la won sahabe ohun la won tabi'i
awon to se pe omi tutu bo ti tutu to tanfani re po fe lomi to laye ta wa nbe loni fridge ta ma fi gbomi sinu fridge ti fi tutu ko ba won laye de ko tun mo mi tutu laye wa adaitu mukhtar as-salam wa bil ali wal ashabi sanaitu musniya to ni kelodo olodun to laanu lodo jire to ba wa lekun re fa won tani fun gbogbo tin je ali wu man nabi fun nabi fa won sahabe re fa won tabi'i tabi'i re fideli gbogbo awon ti won se wa kale ti won tin lo olodun ba shafuri je fun gbogbo won olodun mo sa ba wa pa asise gbogbo won re albarkola sayyidil ujudi alami shuhudi wafil uhudi muhillil ma'qud wa fi yawmil mi'ad sallallahu alayhi wa alihi amma ba'd leyin gbata toro leyin gbata juba folohun ta si toro ike fun oga wa agba nabi wa muhammad ta toro ike ige fun awon ali umma nabi ta toro ike ige fawon sahabi yujeli fawon tabi'i fawon tabi'i tabi'i gbogbo awon oju tin wo wa na oluwa ma sa moju to gbogbo wa ma je ki islam wa o baje ma da owo oro wa ru ma je oro wa o baje gbogbo nti o ma je aburu ti o ma wa gboke si laarin gbogbo wa oluwa ko ba wa pane ko fi so eso wa ko da bo ebo wa aki gbogbo awon ololufe lokunrin lobirin aki omode aki agbalagba yo pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu ike olohun ola olohun kiki to gbogbo kiki lo mo fi ki gbogbo eyin ololufe wa ati gbogbo tin je ali umma nabi sallallahu alaihi wa alihi topic ti won fun mi ta fe soro nipa e ohun na ni nje o to si muslimi ki muslimi o pe muslimi egbe re ko pe ni keferi oju ibere na won ju ilu mi gba yi mo wa ni emi o ni dahun latenu ara mi oro gawa annabi wa muhammad sallallahu alayhi wa sallam ouna ni ni o ma je aljawabu alkafia almuqni'a oro gawa annabi wa muhammad ni o ma je si to peju tori wi pe annabi wa sallallahu alayhi wa sallam illa wahyun yuha annabi wa won ki soro pelu olon ba wa lekun ike won ba wa lekun ige won ko pe muslimi egbe re inu oro annabi wa be wa akibahu o tun lagbara ju ka ma pe yan wo na be yin won ti ri annabi sallallahu alaihi wasallam won yan na na re fun wa lona to po pelu wi pe gbogbo wa al muslimu akhul muslim o ma ya kana ni gbogbo wa ọmọ ìyá kan náà ni gbogbo wa gbogbo wa la wáyé gbogbo wa la sì padà sọ́dọ̀ ọlọ́run ntí ò bá yéra wa ó dáa ká máa yànnà náà rẹ fún rárá wa àmọ́ ká máa háná bó bá ṣe léyìí ó wọná bó bá ṣe tọ̀hún ó wọná àti ẹ̀wárí nǹkan kan ṣe mọ́ àfinà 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 ọba wa tó dá wa yìí ó nífẹ̀ẹ́ wa púpọ̀ tó bá wu ọlọ́run ọlọ́run lè ṣe gbogbo ìtajà sí yìí ọlọ́run lè ṣe lọ́yọ̀kan òun ni islam àmọ́bọ́lọ́ ọpọ́ba mi ibi tó nífẹ̀ẹ́ wa dé yóò bá rọ òjò yóò rọ lẹ́ẹ̀kan náà kò ní òjò mùsùlùmí ń bẹ lọ́tọ̀ ṣe bí mùsùlùmí bí kẹfẹ̀rí tí wọ́n ń pè ń kẹfẹ̀rí kẹfẹ̀rí tọ́lọ́run ni kìí ṣe kẹfẹ̀rí bàbá tiẹ̀ ẹni tí wọ́n háná fún iná tọlọ́run ní owó kìí ṣe náà bàbá tiẹ̀ níwọ̀n bá ni kẹ́ni tó dáṣọ fún ni ó ṣe fáàrí mọ́ ẹni tó lè jìkátá sódù ọlọ́run rẹ̀ tójọ́ ọlọ́run kí ni kó ṣe
يفعل في ملكه ما يشاء bo ti wọlọrun ni mo so le gbogbo ri facebook wa kun a wa ni kankan ta ran nbe mo toju pe temi ni ese e ma se tibi e ma se telomi nje dawa ti n kaluku wa gbe lowo ta fin ha ina fun rara wa yi ta fin kafara ara wa yi nje tori tọlọrun la fi gbe dawa yi lo mo so pe oba wa to da wa saye oba to ni fe wa pupo ni ojo kan na ni ran leri muslimi bi si ti ran leri wa na ni ran leri kefiri na orun kan na ni ran leri wa kefiri olorun sa ni ki se kefiri baba re orun kan na ni ojo kan na ni ategun kan na ni olorun ni ka pa ko separate re ko leyin te gba mi gbo te da mi mo dododo eyin nikan ni mo rojo fun eyin nikan ni mo ro ni mo ran orun fun eyin nikan ni mo ke amolohun o se be la fi mo pe eni to ra aro to rosan bo la le re ti fe ri iwo to n hana fa awon eyan bebele iba se le yo wona bi to n se to n yo wona ta lo fi certificate alijanna hanwo ta lo fi certificate dawa ti won se ta lo fi han pe ti ti e lo daju nipo lo ti gba certificate ti e to ni ti e lo daju ko tos fun muslimi kan ko pe muslimi egbe re pe kefiri e ja lo bi oro annabi wa muhammad sallallahu alayhi wa alihi حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا محمد بن بشر وعبد الله بن نمير قال حدثنا عبيد الله بن عمر عن نافع عن ابن عمر أن النبي صلى الله عليه وسلم قال إذا كفر الرجل أخاه فقد باء بها أهدهما Abubakar Omar Sheiba Oba wa soro Muhammad bin Bashir bin Bashar ouna ba wa soro Abdullah bin Numair ouna ba wa soro ouno so pe Ubaydullah bin Umar ouna ba wa soro wi pe Nafi Omar Umar so pe أن النبي صلى الله عليه وسلم قال فنبوى محمد وصبه إذا كفر الرجل أخاه بيوما إن يكن تنبرار المسلمي تنبان صف مسلمي كجيري ويبه كفريني فقد باها بيا أهدهما النبي جوي ويبه ti won ba wa tu eru eni to pe nkefiri yen ti won ba wa ri pe ke se kefiri ipe ni kefiri teni to pe nkefiri pe ni kefiri won ni anabi joye wa pe ipe nkefiri won ti pada sodo eni to pe ni kefiri on to won ti di kefiri lo ni boyo ye wa dada odide nisin on hana fa won eyan ni kefiri ni e wo na ni ẹwọ náà n tẹ́ ṣe yọ dá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ ò mọ̀ ẹnìkan tó lè dájọ́ ẹnìkọ̀ọ̀kan nù wa ò sí ọlọ́run nìkan lọ́ba tó mọ kọ̀kọ̀ alimul ghaibi wa shahada gbangba là ń rí ìta ń sọ là ń rí ìta ń sọ là ń gbọ́ kí ni ti ń bẹ nínú kó wá tó wọ́ mọ̀ ni anabi joye wa sallallahu alayhi wa sallam wi pe eni to pe yan keferi aba wa dodo olohun ta ba wa ri pe eni to pe yan keferi won e wa se keferi ah ije keferi won ti pada sodo eni ti o pe ni ni keferi won ni a ri hadith ta kai a ri ninu muslim hadith 120 gbogbo wa na le ri ati walaye burhan tokan ni ma so aso jamu o ma soro pelu hikma
ma soro pelu pe ori nton ka o si ri o ma nton wi hadise ere keji anabi wa muhammad sallallahu alaihi wasallam hadathana isma'il qala hadathani malik bin abdullah bin dinar an abdullah bin umara أن النبي صلى الله عليه وسلم قال أيما رجل قال لأخيه يا كافر فقد باء بها أحدهما إن كان كما قال وإلا رجعت عليه رواه البخاري تولي ننتي أما في بنا أني كان البخاري لقبعوا مسلم لقبعوا وقبعوا ما يكنا جوني وقسين تافي ما جاسي bi ti ba se pe nkan be nbe wo ton satama enikan ton wo enikan nkan tan be nbe so Olorun ti Olorun na lo gbe lowo lo le to ba hun ko ye ko le to ba hun o meri ti e wa nte mi gba nti wo na gba a jo fi wo sira won ko ni di ko ma ko ti se soso kuso ko to peyan si pe si inu dawa bil mauizatil hasana yama pepe pelu wisdom pelu ogbon pelu lakai pelu nto oba keni tese pelu eranko tese pelu dederin tese pelu were anabi o se be isma'il awana ba wa soro pe hadathani malik wani malik ba wa soro pe abdullah ibn dinar ona gba latodo abdullah ibn umar Abdullah ibn Umar Lawani anna nabiyya sallallahu alayhi wa sallam qala wa logawa eti yubwa nabi sallallahu alayhi wa sallam wani ogawa anabi wa waso pe ayuma rajulin okunrin kan timbe ninu islam qala al akhi ya kafir o wa pe ni keji re tin be ninu islam na pe iwo keferi yi anabi ni baba ri okunrin kan tare eyan kan to pe omo aya re ninu esin pe oni danio keferi mi o wona tin sa wan lenti ese titi e tin le ma la anabi sallallahu alaihi wasallam qala faqad baa biya ahduhuma riwaya mi leleyo woni kanu awon mejeji ama wo won wi pe nkana kama kola to ba ja si wi pe bi won ti wi leri re pe keferi ni o si ja si pe keferi na ni looto ama wa illa tiki ba se keferi to si fi enu gun to ni keferi ni to ba ijo mo lu abi re je wa illa raj'at alayhi woni to wi fun won ni o ti pada sodo re wo lo ti di keferi o rawahu al-bukhari hadith eleyi Alfawa agba Bukhari te ba lo wonu hadisi won 104 e ba hadisi nbe anabi ni won wi e ba tun lo wonu Muslim ba ti wi lakoko e ba nbe koda Alfawa agba Tirmizi awana agba wa hadisi keta ti muslimi o fi gbodo pe muslimi egbe re ni keferi tori pe o mo koko re won ni lo ngbo won ni lagbaja so pe won ni lagbaja se nkan bayi so ori koko re ni ori koko re ni won ba ni ka se pele pele mo tori ki gbogbo wa a pada won oko to njo kan o ka si beru olohun ka beru se ta ba fe je fa won eyan sese olohun na ni nka wa la de be ta fi nso so kuso gbogbo ri Facebook wa kun fawon afa eleyi tite gene kan ni itohun gba kan ni se tori Olorun la fi nse ibere minu ni abi tori apo yin hadise eleketa hadathana abu ma'mari wa ba wa soro hadathana abdul warisi na ba wa soro عن الحسين عبد الله بن بريدة حسين نا صفوا وي بي بريدة نا با وا سورو نا سو بي قال حدثني يحيى بن يعمر
yaya oma ya amaro oba won soro wi pe abul aswad ad-diyali hadathahu abul aswad ad-diyali wono una ba wa oba won soro wi pe ana abi zaril gifari abu zaril gifari ti bogo wa ma won ni radiyallahu ta'ala anhu olon ba wa lekun ke won won ni abu zaril gifari so pe annahu sami'a nabi sallallahu alayhi wa sallam yaqul laysa min rajulin idda'a li ghayri abihi wala nabi so pe sallallahu alayhi wa alihi wi pe awon gbo ta nabi wi pe gbogbo eyan kan laye ti n ba lo pape mora idda'i idda'a li ghayri abihi gbogbo eni ti n ba lo pe ape mora baba mi mo baba re ti n so pe baba to bi un ko lo bi un baba mi lo bi un ti se fe rin le Abu Zari Gifari oni oga wa so pe eni ti n ba lo fi baba mi dipo baba re gangan ke baba mi lo bi un wa huwa ya'lamuhu eni ta wi si mo pe baba to bi un gangan oun ko lo oun so pe o bi oun illa kafara won le ni yen ti sai mo re o ti di keferi anabi so be baba re to bi o ati mo ke baba re to bi o leleyi o wa lo ro pe baba kan lo bi o o sai mo re pelu wiwaye to waye latodo baba yen ni ti tori boya bọlọrun ti da bi bakan anabi lo nto won ti di keferi o ti sai mo re solo wa man da'a ma laysa lahu wa man da'a ma laysa lahu Anabi sallallahu alayhi wa sallam wanyoye wa anabi ni gbogbo eni ti ba ma pe ape mara nti o si lara re anabi ni gbogbo eni ti ba ma pe ape mara nti o si lara re ti n pe mara re anabi sallallahu alayhi wa sallam wani wali yatabawwa maq'adahu minan nar wani konto won ya sesa ibi ti o wa ninu na fun rara re ni mi o pe gbo yi konto won se sa ibi ti o nto won wa ninu na o npa pe mara nti o si lara re wa man da'a ma laysa lahu wa man da'a ma laysa lahu o ni mimo o se npa pe mara mimo mara re ti tori ko fe di se olohun o sa o fi mimo o nja ye o mo po omo pe wo lo mo ju o si mo ta lo so fun opo omo ta lo so pe nti wo gbe lowo lo daju o n pa pe mo ra nti e se titi e nti o si lo rara re anabi ni gbogbo nti ba mo pa pe mo ra nti e ti o si lara re ti n pa pe mo ra re mo ra re anabi ni konto ohun titi ya mo pe ohun ti ni aye ko tete mu aye ti o ba mu ninu na tori pe ko sinu ijo won anabi eni ti o mo nkan ti lohun mo eni ti o si nkan lara re ti ni nti o si lara won wa so faye pe nkan yi odo won lo wa o eni ti pe mi mo sodo ara re to won fe mo ti won fi condemn nkan telomi pe ti temi ni e mo se o sunna yi na ni o ti temi ni e mo se o emi ni mo maju o emi mo daju o oro mi mo da ta lo da ju ma min abdin illa wa tazillu qadama usha am aba ta lo da ju o se ni o da tan ko se ni to da tan anabi ni wa man da'a rajulan bil kufri o ma ya kan to ba pe o ma ya re ke o ma ya re muslimi to ba pe ni keferi aw qala adu wallah abi ẹnìkan tó ṣe pé òun dáwà títí ẹ èpè ni bóun bá pèpè sójú ọ̀nà tọ́lọ́hun yóò máa ṣépè ni anábì kìí ṣépè anábì è ṣépè ẹ̀sìn yí ẹ̀sìn ìrọ̀rùn ni anábì kìí báyàn ja anábì wà náà dájú ìnáka láàlà hulkin ali àwọn náà níwà tó dáa jù kò sí tọ́lọ̀ ń fi ròyìn ànábì wa ní
se mi ni wa mo se wo ni wa mo gbogbo awa fa atoni sufi atoni salafi atalu sunna ati tebulibu ati je o tebulibu gbogbo wa awa so esin awa so di siasa a so di politics oni sufi o ma pe ru sinu oko ti e alu sunna o ma pe ru sinu oko ti e tebulibu o ma pe ru sinu oko ti e gbogbo wa ti o da ko seni to danu gbogbo wa eja lo da ja loro ori lenu on la nabi so fun wa yi on ni won so yi pe kola adu wallah au adu wallah o wa lanu re gbaga o peyan lota olohun ta lo so fun opo ta olohun o lanu re gbaga o tori ko fe han o si nbu awon giga kan se bi awon tin buyan wa ni ka wi ni ngba ti wa afa na jade sita to mu mic lowo kakako ke qurani to wa lo pofo to lo pofo laujo muslimi ki lo nko awon eyan yen iwa afa ti won aboya tori pe won si fa awon elomi ni maudun ni topic ama gbe mic fe lomi aso jamu ni o ma so in ta po ta fe ran laye po to ta fe ran laye o ye ta mo pe die asiko die na la ninu aye ohun orisirisi ti ko aye elomi tori followers yo ma bu awon eyan elomi tori po fe ri followers yo ma se pe lawon eyan ẹni tori elomi tori po fe ri followers o fe ri viewers ko sin ti o ni ma fenu so anabi la nabi so yi anabi ni e ma pe ra yin lota e ma pe yan kan lota olohun e ma pe yan kan ni ota olohun anabi na wi be e ma se pe le ra yin anabi na wi be ite mi ba wi to ba ru o loju pe mi ko gbere bayi to wi bo lo ti ri in si salaye re to ba pe uja damega bambe ni bi nti mo wi o gba bo ba si gba o ka lu ko fowo mu ti e lototo ni ko faja ko faja ki lo me faja gbogbo awon afa ti won ti lo awon salafi sole kalamu ataniyan to da ni won fi se gbogbo nkan la lo fi se ku la fi sadua fun won loni anabi sallallahu alaihi wasallam anabi ni ke yo pe yan ni adu wallah anabi ni ko da o wa laysa kadhalik illa hara alayhi ay raja alayhi alkufr anabi sallallahu alaihi wasallam won so fun wa wi pe gbogbo nte nle ma awon eyan yen gbogbo nte fi ko awon eyan lorun pe keferi ni owo na oni bidia ni oni kini kan ni gbogbo nte so yen to ba ja si pe lodo olohun ọkàn ni yóò wá rí bẹẹ anabi ní gbogbo ohun tó wí ohun ó ti padà sọdọ rẹ o ìlà haro aleyhi ayé rọjá aleyhi kufu àbí ká dá ìjẹ kẹfìrí tó pe ọmọ ìyá rẹ ohun tó pe ẹlẹsìn ẹlẹsìn rẹ o àbí ká dá padà sírí rẹ hadisi ni o kèé se ọrọ bàbá mi o a rí hadisi ká nínú hadith bukhari nínú hadith 3508 ọ̀rọ̀ tí mo sọ tán yìí ibẹ̀ ló wà anabi sallallahu alayhi wa sallam anabi láàánú wa púpọ̀ kò sí tó lóun fẹ́ fi kó fi àjẹ wá sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kántankantan àtẹ̀yìn àfọ́ ní súfí àtẹ̀yìn tẹ́ ń pera yín ní sáláfí àtẹ̀yìn tẹ́ ń pera yín ní súnà tó já sí pé súnà ó gan okùn hàn lára yín bí súnà bá hàn lára yín ni ẹni tẹ́ fẹ́ correct ìwà lẹ́ fi correct ẹ kìí ṣe jàgídí jàgàn kìí ṣe ẹranko kìí ṣe káwù àbí ẹranko lè yàn fi correct ẹni tí ọ̀dà alábi ni bashiru bashiru wàlẹ́ tunafiru bashiru alábi ni ẹ máa fún àwọn ẹjọ́ mi ẹ máa fún wọn ní ròdùnú ni o wàlẹ́ tunafiru ẹ máa lè koko ẹ máa jẹ kó dáwà tẹ ẹ fẹ́ ṣe tẹ ẹ fẹ́ fi pèèyàn sínú islam ẹ máa jẹ ó lè koko torí pé
بعثت معلما ميسرا بعثت معلما ميسرا انبي نيتوري بي بي دي بي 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 دي تان غبي مي انبي دي دي انبي تان غبي مي دي دي وان غبي مي دي دي ني افا يرومي بعثت معلما ميسرا افا رورو ني وان غبي مي دي دي لي لوري اما بارو مو لون نتو لون وي اما وي e ba lo wonu suratul nisa aya 50 bi to lo tin ba nabi soro pe unzur kayfa yaftaruna ala allahi alkadhiba wa kafa bihi ithman mubina e ma paro mo lohun nto lohun so e ma so po lohun so intan nabi so e ma so pa nabi so sallallahu alayhi wa alihi wa qad hakama alislam bi ismatin dam almuslim وماله وعرضه او اسلام غان تيمي بيلو ري جو وان بي موجود اسلام غان تيمي بيلو ري جو وان بي بعصمه دم المسلم اسلام غان بروتكتين تين جي جي مسلمي جي مسلمي تيمي جي جي مسلمي تي ونا نجي اسلام غان فون ارا ري او بروتكتي wa malihi islam protect dukiya muslimi wa iridihi islam protect idoma lo abi muslimi kilo de ti won ba idoma lo abi elomi je ti tori po islam lan so yi lan so rore kilo de ti won ba idoma lo abi muslimi omo ya ofeni viewers tori ko ofeni viewers ofe kawon eyan ma wo o na ti jo ti won wo ti won ni wo mo o na ti jo ti won ma gbo e ti won ni gbo e mo awon kan na gbo lana won gbo won mo loni awon kan na wo lana won wo won mo loni islam al islam dinu yusuf esin rorun ni islam asi wa ya were seri media e ba stro die bayi afani eleyo mo so pe kini kan da don mo so pe kini kan da be yin na le si nje ki won ma ba gbogbo gun kan ti baje tan asi ni islam la nse wa jaala natqo bi shahadatayn eni to je pe eje re muslimini eni to se pe owo re muslimini ijoma lo abi re muslimini unto un o mo pe olohun be looto unto un mo pe anabi sallallahu alayhi wa sallam mawjud fi alhaqiqa pa anabi nbe looto bi shahadatayn walitazama bi ahkam alislam musliman gbogbo tin je ofin islam patapata gbogbo e lo gbadumo nkeun ngbawe nyosaka anabi so anabi o wa ba wa soro leri oro protect ti anabi gangan ti islam gangan ni leri emi pelu re ninu hadisi umar bin abbas qala hadathana ibn al mahdi qala hadathana mansur ibn mahdi wa ba wa soro mansur بن سعد وباصر عن ميمون بن سياي عن انس بن مالك وانا انس بن مالك سوبي رضي الله تعالى عنه رحمه الله تعالى وانا النبي انس بن مالك سوبي قال النبي صلى الله عليه وسلم وانا النبي وا صلى الله ابان يبو النبي النبي نيف وابو وانا النبي ني من صلى صلاتنا gbogbo ẹni tí ń bá ń kírun bá ti ń kírun wọ́stẹ̀kbálẹ̀ kìbùlẹ́tànà ẹni tí ń bá ń dajúkọ kíbùlà ibùdajúkọ wa tọ́kí báwa nábì bá ti ń dajúkọ lòun náà ń dajúkọ wà á kàlàṣẹ bíi hàtànà gbogbo ẹni tí ń bá ń pa nǹkan bá ti pa tí ń sì ń jẹ bá ti ń jẹ àsìkò léyà dé apẹran bá ti pa tí èsì pé ń jajá tí èsì pé ń jẹlẹ́dẹ̀ àwọn àfáà jajajajá àwọn àfáà jẹ lẹ́dẹ̀
anabini sallallahu alayhi wa sallam eni tin ba tin kiru bi wa tin dajuko ibu dajuko tan dajuko bi tiwa tin gen in tolon seleto fun wa bi tiwa fadhalika muslim fadhalika almuslim unto muslimini alladhi la uzimatu allahi wa zimatu rasulihi anabini adewon olohun be lori muslimi o adewon olohun be lori muslimi to gbo olohun gbo loto adewon anabi sallallahu alaihi wasallam na se be lori re falamma tughfiru allaha fi zimmati hadisi ta katayi ari ka ninu hadisi bukhari na ni o ninu hadisi 384 te ba lo wo be e ba nbe kilo wa fe fa ta ma burawa kilo fe fa ta ma condemn kan fun ara wa eyi ti o ba ye wa ka jo beere ka beere ni ko ti faja kilo ten sele iji da fe se ni to ba to sunna ti o ba to sunna o ka lo ko a jo fi hanra wa ni ke se bu anabi se pe anabi ebe bu adinu yusuf bashiru wala tunaffiru bu'istu muallima muyassira anabi awana wibe sallallahu alayhi wa alihi wa sallam ninu orafa wa babu hamid al-ghazali hujjatul islam awon ni won ba wa soro wi pe ra'aytul faqih alladhi bi da'atu afa gbawani ra'aytul faqih to bari oni fikihu kan alladhi bi da'atu to joko leri fikihu re tin dajo leri fikihu to lohun wa lori re afa wa gba abu hamid al-ghazali wani ama eni ta wa wi yahudu fi tafkiri wa tadli gbogbo ayin sa mo imo kafara awon eyan ni wa tadli asima ni gbogbo awon eyan be loju ona anu afa wa ba abu hamid al-ghazali wani fa arid anhu ejina sunton e ku olodo ntohun te ba lo wonu faisal at-tafriqa tira awon kan ni jebe ninu majmu'u rasail al-ghazali te ba lo wo be ninu page 248 e ba hadith ti mo kai oro ti mo so yi nipa afa wa agba abu hamid al-ghazali e ba hadith yi nbe e ba oro yi nbe alfa wa agba abil izz al-hanafi alo musa ba salikun kai ge won awon ni innahu lamina adhamil baghi eyi ti fi tobi ju ninu agbere abi agbere nti oda na ni eyi ti fi buhaya ninu nti oda laye an yushida ala muayyin ouna ni kiyan o fi rin le ko duro lori re ipe an ba ti gbo pe nikan se kini kan ti oda ke ma wa so pe anallaha la yaghfir lahu wa la yarhamuhu bal yukhallibu fi an-nar ke ma lo won le forijiyan ma lai lai aforiji baba ti ke ma lo won le keyan ma lai o ti wa nu na iru eyi ti jabata ma wi leyin pe baba awon ati ya awon o n be nu na afa wa yi te ba lo wo nu mana ilo irfan pe 35 te ba lo wo be afa wa yi joye wa wi pe ke yan ma wi be nti o da ni ko da rara ke ma dajo na fa won eyan ke ma dajo na lenu titi yin a to lenu pon mo ko ni gbin odun ko to lenu pon mo ko ni gbin odun mo ti le o ki pon mo ko tobi to se ba wo ni mo si ti le o ki egbe o kere to se beran ni a wa to lenu awo ko le ran odun afa wa gba na dake afa wa kurtubi alon ba sa lekun ke won ni bi babu takfir ojo na an so yan di keferi yi
afa wa so fun wa wipe babun khatirun o lo ma sa ba salekun ike afa wa won ni oju ona keyan o peyan ni keferi oju ona to lewu ni o ko ma hanafa won eyan ko ma ta ma se takfiru fa won eyan babun khatirun oju ona to tobi pupo ni oju ona to lewu ni aqdama alayhi kathirun minan nas fasaqatu oni opolopo awon eyan ni won si teri sibe enikan ma ti se mistake kan owo na ni enikan ma ti se mistake kan keferi ni o enikan ma ti se gogo won sa mo ha in subhanallah ti tori olohun le fin se ni o le to ba hun bashiru wa la tunafiru afa wa kurtubi wani gogo en ti ma ma hana fugo ti ma ti takfiri fun yan ti ma le yan keferi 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 gbogbo gba won lo to won niru won won ti pa ma pada subu gbeyin na ni won ma pada subu ni ni ipari de fi oro afa wa gba Sheikhul Islam afa wa Ibn Taymiyyah rahmatullahi wasa olorun ba wa ke won o kon gbiyan du pupo ninu esin ninu oro ti won Ibn Taymiyyah rahmatullahi wasa wa laysa li ahadin an yukaffira ahadan min almuslimin afa wa Ibn Taymiyyah won ni ko to fun omo eyan kan ko pe muslimi kan ninu ijo muslimi ko pe ni kafiri afa wa Ibn Taymiyyah na wiwe o to lenu ti wa ka bu afa kan gbogbo eni te ba ri ti bu afa alafa gbogbo eni te ba ri ti sawon ti won ti lo eni re obi ni be ni re ba bi o oni ba won bu eni re Ibn Taymiyyah won ni ko to fun muslimi kan ko bu muslimi egbe re wa in koda wa in wa in wa in akatoa wa gadato ki muslimi e gan se mistake ko shasise hatta tuqama alayhi alhujja wa tubayyin lahu almahajja a e pe ileri asise to se won ni gba kan bayi lo se kan bayi afa wa gba bunu temi ana be te ba wa correct ye leri nte lo se yen ومن ثبت اسلامه بيقين at the end of the day e wa ri wi pe eni ta correct yi oto ni ta wa nro pelu re oto ni ta pada wa ba ta wa ri pe islam re o fese rinle la muyazal zalika an bi shakk afa wa gba bunu temi a oni ko si emeji nbe o le gbodo se emeji leri o to won o ke wa pe ni kefiri e gboro se meji leri re o ko si to fun muslimi kan ko pe muslimi egbe re ni kefiri te ba lo wonu majmu fatawa fawa Sheikhul Islam Ibn Taymiyyah ni bi hadisi won 468 oro ta so yi e ba nibe ki wa lo de ki lo de ti gbogbo e wa le kankan laye ta wa nbe yi nja mere la fe lo laye ti gbogbo e wa le anabi o se be e dakun gbogbo n to ba je koko omo iya re ti wo ba mo pe sakiyesi bo ba pe la koko to pe le keji ti o change to pe le keta ba de le kerin wa soro re faye eyan melo le n pe ke to mo tu asiri awon eyan iwo to n tu asiri awon eyan sasiri ti e bo ni qabihum min al-insani yansa qulubahu qabihum min al-insani yansa qulubahu wa yadhkuru ayban fi akhihi qad iktafa wa law kana za aqlin lama a'ba ghayrahu wa fihi Laura ha kodi kaitafa
Oni ko bi hum min al insani. Oni ti fi burudu. Ninu omo eniyan laye ye sa'u yubahu. Ohun le ti ba mo, ohun le ti ba mo gbagbe life ara titi. Ogbo. Ko bi hum min al insani. E ti fi burudu fo mo eyan ti nbe laye yi. Ye sa'u yubahu. Yo gbagbe life mistake ti e, asise ti e. Yo gbagbe re ko ni ranti amo wo ye ni qur'aiban fi akhihi qad kitafa amo o mo ko mo lo tu life ya life oni life to pamo o mo ko mo tu ko mo fi han kakiri aye wo ye qur'aiban mistake oni mistake o mo ya re nu esi fi akhihi qad kitafa o mo na o mo bi tari ni o gbagbe life ti e o gbagbe ko hun na ohun na mo ولو كان ذا عقل صفر ولو كان ذا عقل ولو كان ذا عقل تو باي بي لو تو ني لاكاي ري لو مو بيري بيري او باي بي لو تو لو ني لاكاي لما عاب غيره وفيه عيوب لو راها قد كيدفا او باي بي لاكاي ري مو بيري بيري لو تو ني O ni ma lo tu life oni life o ni ma lo soro loro leyin o ni ma lo tu mistake oni mistake tani nbe laye ti won fowo kan dire ti oni bayi mimbe ta lo da tan se ta lo mo se wo da ni ta lo so fun opo wa fi uyubun eni ta wi to hun tu life oni life yi asise re po gan o laura to ba ipo lo ori asise awon mistake titi e gangan ni conductor yo busy ti ni ba ni bo la nlo gbo wa awon kan to wa buru de bi pe tori pe e fe se followers e wa lo create account kan account te ba create yi e kan ora gbe bi kan sibe ma fi e ma fi e ma fi sepe la e ma fi comment jaku jaku e ma fi soso ku so sawon eyan o si don se sunna se sunna le to se se sunna nu o lo hide ara re si bi kan ta fa oni ta so wu kan ma se kini kan iwo lo jade sita o rara ma type o si ma sepe leni tin se program lowo e wa lo kun ba mu e lo po lori ki le npe lori video eni teyin ba ni fe si ju so ma pe nton se un zulmu ni zulmu abosini ti wo ba lo hide ara re to lo create facebook to lo create account kan teni kan odo omo oba to ni wa da omo o si e ko mo pe a ma gbe odi dede yin o agba ko ti se o man shabba ala shay'in shaba alayhi wa man shabba ala shay'in mata alayhi wa man mata ala shay'in bu'itha alayhi e yi ton se o ton message ton se gbogbo ton se o in ti won gbe odi dede re jo gbe alki ama na nu a wa we yen ni ton to si to ra nabi e se yin o sallallahu alayhi wa alihi olohun o se gbija سمع الله لمن حمدا الله لو مني تنسي اجا مو مني ديدي كون وا كيني وحالا وا كين فتنا وا بي با سي لي يي ونا بي با سي لي يي ونا بي با سي لي يي ونا اوبا مي تو سي كي بو تي وني ما سولا ري و غايا القران ني تن سو بي اعوذ بالله من الشيطان الرجيم ضرب الله مثلا للذين كفروا مرات نوح ومرات لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وكيلا ادخلا النار مع الداخلين oba mi titi sise re tipe tipe ti wo wa ko agini seri
bi ti keke elemu o fi je olorun ni apejuwe kan olorun wa fun alquran ni ipe iwo ori yawo nuhu ati yawo lutudi se bi yawo anabi yawo anabi awa olorun ni won ama bi won ti je yawo awa anabi to se je yawo anabi wa to falam yughniya anhuma min allah shay'a je kun sal barka ro won loro ki won sori re ki won sira dada labi awon oko won waqila dkhulan nara ma adakhili ibeyin won ina na pada wo yawa anabi olohun sanu ara won ma anabi olohun ti won sori igbu ti won sofu to sagbako ara won yawa won anabi olohun olohun ifu wa yi asiri yawa fir'aun وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين يا فرعون gbogbo aburu ti firaun se won jo se ni ni yawo firaun gbogbo agbako ti firaun se won jo se ni ama ola ojo kan ati kelimo kan gbolohun kan to wi gbolohun na si mu ko ninu ya ti o je loda awo olohun o se so de ni aljanna gbolohun won ni la taktulu jo ti firaun fe pa musa won ni ma ja pa asa anyen fana awo ne takhiza walada olo ni bulu won lo kan to wi hun lasan olo so o si de ni aljanna ko se rere kankan ni o ki lo geti ti wa le e ma ja jo le e ma ja je se o baje lowo wa ndo la ma ta lo awon yan nan ku nan ku le nan ku le nan ku le ki lo fe ti won ma so leyin temi kini won fe ti won ma so leyin ti e je ki islam ma ba e ma ja islam o baje lowo wa islam o le baje aka ki islam o baje yin tense le ya ma baje to re yin le da olohun ko wala na muhammad ko wala ti to bi olohun ko wala agbara wa re agbara re atogbo re gbogbo eyin afa na ti kebe kebe ti poju eyin le nje won ma bu awon wa awon ti wa na ati fi qur'an ile amoju to qur'an le mo won na man ti won na gbojule to se gbera re lafa won na mo amo kunkun ni kunkun ninu mama nu olohun o je dajo ko wa lataye yin na olohun o si ma si dajo ko wa o se di wa ta ba wonu koto gbogbo n to n kaluku ba n se pata ni koko ati ni gbangba olohun o tu asiri ko wa ko to ko ki ko wa to ku olohun wala na muhammad gbogbo eyan olulufe te wo wa oju yin o ni fo eti yin o ni di te ngbo wa awa na la kai wa o ni daru yo tun je ka tu sokoloko laye barkola sayyidil wujud alam ash-shuhud wa fil uhud muhillil ma'qud wa fi yawmil mi'ad sallallahu alayhi wa sallam wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.